ẹ̀wẹ̀ só dédé àwọn ọmọ Ìjẹ̀bú ní tilé tóko káàkiri gbogbo àgbáńlá ayé dédé àgbáńlá ayé ẹ̀kú dédé àsìkò wé o wọ́n á máa fọ èsì bàbá Ìjẹ̀bú tún gbé wa lọ́tẹ̀wé tọ́ èbùrú nìyẹn o bí bàbá Ìjẹ̀bú tún gbé wa lọ́tẹ̀wé òwe àwọn ibà ẹni láéláé òun rà fọ kájọ máa yànnàná rẹ̀ kájọ máa tú ká máa ta ká máa tọ̀ àwọn ọba ẹni fọ òwe rẹ̀ sí ọ̀rọ̀ kẹrẹ́ ń sí òwe kọ̀rọ̀ kó bá sọnù òwe ràn fi ń wá o kò bá jẹ́ bí òwe kò máa ṣe tẹ ẹ̀rín bá mi o ẹ̀rín ẹyẹ mi o ẹ̀rín àgbà tọ̀ òwe sáà máa yànnà rẹ̀ lẹ́nu àwọn ọba ẹni wá fọ ọdẹ afífìlà périn ọjọ́ kan yẹn náà rò ní ìmọ̀ ọjọ́ kan yẹn náà ní bóńtì rí wákẹ́ ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ máa gbọ́ torí fọ kí erin kan bá jáwọ́ lulẹ̀ nísìn kó ń pọ́ dédé ènìyàn kó ń bọ́ dédé irun jẹ́ kàn fọkàn sáyé lọ́pọ̀ ògbójú ọdẹ kan wá kí yẹn náà dé kò dé bìràbìrà kò sí fìlà lórí kò sọ̀rọ̀ sí kó jùgbà erin kérin ṣubú lulẹ̀ kò kú yàkàtà kan ìgbé ọdẹ ní kọ̀ọ̀kan lọ́rùn kan ń gbé kiri ìlú kan jó kan yọ̀ ṣẹ̀ṣẹ̀ fún ọdẹ afífò làpẹrin ìjọ kan yẹn náà rò ní ìmọ̀ àwọn afi má dìjọ́ kejì kò ráwọn ènìyàn kọ̀ọ̀kan ń ṣe bí aṣọ kó bá fọ kó ń bá wọn dá sí tó dédé wọn máa yá kó sí kó máa mèrè á máa fọ bàbá yẹn má máa fífi là para wa o bẹ́ẹ̀ ṣe fífi là pọ̀ erin àná yẹn o àbùkù tí ń dé bọ̀ ó má ṣe o àbùkù tí ń dé bọ̀ rẹ̀ yẹn ó má ṣe o torí náà àṣejẹjẹ o ayé gbẹ̀gẹ́ o òsánà lẹ́nu ẹ̀kan ọmọge lọ́la ògbé kámọ̀ lẹ́nu o ojúmbú lè mọ́mù lọ́la ayé gbàgẹ́jẹ́ o ayé gbàjẹ́jẹ́ o ayé gbẹ̀gẹ́ o torí náà ká rọra ṣe o.